glory Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la siri e wa bi mo fi sako igbala Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere je ki Olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to gbo ohun mi mo gbadura ni oruko Jesu ti Nazareti owo agbara anu ati aseyori owo yen ma wo ni oruko Jesu ha owo agbara ti dide omiran ti dide ti won ni o ni dele ogo yen ni oruko Jesu orun ma gba won le patapata wo de bi asegun be ni yori Jesu oluwa wa amen oruko mi ni apostle dr smo mustafa jp baba sebi oba lati jo si dr godi church land of reality ti olujo wa ni baremu idiobi airport area ni ilu ibadan baba dream e ja ku se olorun mustafa o mu mu se ri o ti agbara ti jesu ti ma se apostu smo mustafa ase baba dream e ri kan ba yo lati ojo monday 14 the friday 18th june olorun lo fi ma bi awon eyan re wo pelu ari agbara itusile oju ese akuri baba dream e ja ku se ni divine ìrànlọ́wọ́ látòkè ìwọ náà wà ní ìrí báwọn èèyàn ṣe gba ìtúsílẹ̀ lábẹ́ ìfàmì òròyìn ọlọ́run lórí bàbá ṣe bí ọba ìwọ ní jésù fẹ́ bẹ̀wò ó fẹ́ yọ̀ǹda ẹ̀rí tí bàbá gírì fún ọ bọ̀wọ̀ ra rẹ rán wá wọ jàkadì pẹ̀lú ọmọ ayé rẹ nínú àdúrà kan òmìnira pẹ̀lú agbára ọlọ́run tó ń fọ nínú ayé bàbá ṣe bí ọba apostu smo mustafa jp pẹ̀lú ọ̀pọ̀ rẹ ṣe ọlọ́run aláyé àtàwọn olórí ẹ̀mí 77 marina ro gao jati apostasy and esther plus two abakoro pala padà green legal láti máa pàdé láago mẹ́rin ìrọ̀lẹ́ lójoojúmọ́ láti monday 14 the friday 18th june ìwọ náà wá darapọ̀ mọ́ àwọn ẹlẹ́yìí kájọ ṣe bí ọba. Ẹ̀mí àwọn wòlíì agbára Ìsírẹ́lì mọ́ gbàdúrà fún gbogbo ẹni tó ń gbọ́ ohùn mi wákàtí yìí gbogbo agbára òmìnira tí mo mọ́nítọ̀ rẹ lójú àlá àtọ́jú ìran tí mo ń yọ ọ́ lẹ́nu láti òní lọ òní rí mọ́ lórúkọ Jésù wá bí aṣẹ́gun Jésù olúwa wa ẹ káàbọ̀ sí abala àlá lady evangelist ẹ bá mi wọdọ yín aláwo ló wà ń bẹ̀. Dádì ìránṣẹ́bìnrin kan lọ́la láyìí. Báwo ló ṣe la? Ó ní lójú àlá òun orí odidi ìgbálẹ̀ oníṣùgbọ́n tó wà bẹ́ẹ̀ ni wípé wọ́n ti tú ọkọ̀ kúrò nídìí ìgbálẹ̀ náà wọ́n tẹ sílẹ̀ bẹ́ẹ̀ ni wọ́n gbé bíbélì tó máa ń kà lójú ayé wọ́n dẹ̀ gbé lé e lórí òun sì fi ṣe ìrọ̀rí òun sùn lórí ẹ̀ àlá náà nìyí sà. Eléyìí ó dára tọ́ba lè gbàdúrà nínú àdúrà gbígbà ni ìṣẹ́gun wà bíbélì tiẹ̀ gangan ló lójú àlá tí wọ́n gbé lé ìgbálẹ̀ náà mọ́ gbàgbé pé okùn ìgbálẹ̀ yẹn ti tú òun láti lọ dí amòrè dáadáa lọ dí amòrè kí wọ́n bá gba amòrè agbára rẹ kò yẹ ká tú ìgbálẹ̀ náà so sì lọ gbàdúrà gidigidi láti di ara rẹ ní amòrè lórúkọ Jésù ogun ayé ò ní borí ẹ. Arákùnrin bá mi wọ̀dọ̀ yín aláwo ló wà bẹ́ẹ̀. Apostle Abiamọ yìí lálàó pé ọkùnrin tó jẹ ohun òun wọ̀ ń wálé ó wá fẹ́ kí ọ̀rẹ́ bàbá rẹ̀ tí wọ́n jẹ́ mẹ́ta tán kan sọ̀rọ̀ pọ̀ ni àwọn ọ̀rẹ́ wa dá lọ́wọ́ pé mọ́kùlẹ̀ dọ̀bálẹ̀ àti kíwa ó ti dá a bá wọn àlá ni ìtumọ̀ ẹ̀ ló fẹ́. Ohun tó ṣẹlẹ̀ ni pé kí Abiamọ yẹn kó wo ojú ọmọ yẹn dáadáa kó máa tọ́jú ẹ̀ kó dẹ̀ pẹ́nu ẹ̀ mọ́ kó má pariwo ọmọ yẹn ó máa jẹ́ alágbára ju bàbá rẹ̀ àti àwọn ọ̀rẹ́ bàbá rẹ̀ lọ Ọlọ́run ti fún ní ọlá láti wá sí ayé àmọ́ ó kọ́ pẹ́nu ẹ̀ mọ́ lórúkọ Jésù ogun ayé ò ní borí ẹ̀. Amen. Lady evangelist ayi ó kù bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ni dádì. Ìránṣẹ́bìnrin kan náà ló lálàá yìí. Báwo ló ṣe la? Ó ní òun ríra òun níbi tí wọ́n ti ń tajà ohun tó fi ń ṣe ọ̀ṣọ́ irun. Ó nígbà tó ń wọnú ẹ̀ dípò kó o bẹ̀rẹ̀ sí ní ra ọjà ṣé lòun bẹ̀rẹ̀ sí ní jalè nínú ibẹ̀. Ó ní gbogbo nǹkan tó wà bẹ́ẹ̀ lòun mú ní kọ̀ọ̀kan. Bẹ́ẹ̀ ni òun sì tají. Irú ẹni bẹ́ẹ̀ kọ́ gbàdúrà kí ohun ayé ọ̀ṣọ́ ayé kó mú bá fa lọ síbòmíràn kó ṣọ́ra fún ọ̀rẹ́ ọ̀rẹ́ kan bọ̀ níwájú ẹ̀ báyìí tá a fẹ́ introduce ẹ̀ sí ọ̀nà tó lè kóbá kó ṣọ́ra fún ìmọ̀ràn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí
lorukọ Jesu ogun aye o le bori e amen ara ko re ba mi wodo yin aye suku apostle eh ranse yi lala wo pe oko ohun to ti dologbe o fun omo ohun ni 10,000 naira wo birthday se oju kan la do ohun kule ni tele o lala ni sugbon ko ye ohun iyen da omo ti won fun ni 10,000 ni oju ala yen ma gba bi pe idamewa ni omo na iyen ni wi pe omo na olodun ti ya soto gege bi ohun elo fun ara re tori na kan ma je ki omo na ko jina si pepe tori ojo waju e loruko Jesu le mo gbadua ogun omo wonye o ma ijo loruko Jesu amen gbo ni ba gbo mi kan ba gbo ni bo ba ti gbagbo mo ra se jade gege bi woni gbogbo ogun idiwo lati oju ala lati oni lo o ni ri mo amen Jesu oluwa wa amen olorun mustafa mi o la labaro wa sore emergency ile oni o potosu ni oruko Jesu ti Nazareti ne mo gbadura gbogbo eni ba gbagbo esame mo kede ni oruko Jesu aye re ma fo amen wa dide amen wa de jeya amen Jesu oluwa wa amen ma gbo mi dada mo gbadura loruko Oluwa ti o da aye ati orun aye re ma fo loruko Jesu amen sori program ti abara yo je program to ni agbara mo so nipa omeran ati bere lati ojo Monday gbogbo en to ba ni ojo iwaju ati en to fe dide to fe jeyan o gbodo beru omeran to wa niwaju e akoni ni won rira re bi akoni ati alagbara o de gboro segun won so mo pa ti bere program yi oni lo ojo kerin so o gbodo fi gbogbo ara re ati agbara re gbadua ati lati sabe ni korita mi mo gbadua bi Oluwa ti be ti emi e wa ni waju Oluwa eni ti emi do aye ra fo loruko Jesu amen awon ta wa ni Facebook e je ka share program ye ba se man share owo na si se Oluwa ni ye mo de gbadura owo ti o fi share ye loruko Jesu ti Nazareti o fi gba eto loruko Jesu amen mo wi loruko Oluwa gbogbo eyin te gbo program lowo lowo nibi kibi to ko wa to ti ma gbo lori Facebook o ti gbo lori television ni lori radio ni mo wi loruko Oluwa o miran ni ti yo aye re lenu lati oni lo oni ri mo loruko Jesu amen a fe sise to ni agbara loni je ki apere gbagbo yen ko wa ni to si e ti mo ni ko bulana iwo to ba se gbo mi ni igba akoko abi to ba wa se program lana mo ni ki obu yepe dani o na ni apere gbagbo ti a fe lo e gbo mi dada o mi ran je gboro fi aye sile fun o ko ba le de ibi ti o nlo to ba e ti ri omiran bi omiran ti o ba ri bi o kekere to ma segun e won o ki je ki eyan ko de ibi ti eyan fe lo e je ka wo iwe mimo mo wa ninu iwe numeri e je ka wori ketala ese ikeji le ni ogbon number chapter 13 verse 32 and 33 kilowi won si mu yin buburu ti ile na wa e ma gbo awon to fe de ibi to ga to ba gbo ihin ibi to ga eru le ba o won ma de oke ba yan ni awon to wa loke won o ki fe ke yan o loke won ma de oke ba e be ni pe o ni awon asaye eniyan kan ti ma loke iwo lo ma determine lati loke iwo lo ma gbe igbese lati loke gbo mi dada iwo wo to ba yin kan to le gbe o soke lo ba awon mewa to le ran lowo mesan lo ma disappoint e agbara kaka lo fun ma ri eyo kan soso to ma fi ona ha o abi ti o gbe o soke eniyan to wa loke ko fe ko wa gba o o fe ma loju eni iwa eniyan ni e but you can determine by yourself iwo fun lo ma ni pinu to ba le ni pinu ko fe loke o ma debe e gbo mi gbogbo eyin to gbo mi yi eri ani se omiran to duro pe o ni doke loruko Jesu emi mimo o ma gba won le amen e gbo mi ka ki lo wa be yes ti won ti se ami wa fun omo Israeli won ti lo se ami fun awon omo Israeli ihin tan mo wa e ma gbo o yes wipe ile na ti e wa laja lati se ami re ile na ti awa laja ta lo sami e
Yes. Ile ti mu awon eniyan re je ni. Ile je o ma n je ki awon eyan ko ri onje ko da je. Yes. Ati gbogbo eniyan ti e wa ri ninu re je eni ti o sigbon le. Gbogbo awon ti a ri ni ile yen won ti je won ti yo won ri kabiti kabiti. Won sa won sigbon le. Won duro. Yes. Ati nibe. Ati nibe. Ni awon ri awon omiran. Awon ri awon omiran eniyan. Yes. Awon ma naki. Awon ma naki. Ti o ti ni awon omiran wa. Ti o ti ni awon omiran wa. Awon si dabi elenga ni ojo ara wa. O ni awon ibuburu be ni o. Won ni awon wa dabi elenga. Iru awon to ba rira won bi elenga ni wa ju omiran. Won o le segun omiran. Gbo mi dada. Gbogbo ipo nla. Toba fe de omiran kan ma dide ti o ni fe ko de be toba fe goke omiran ma dide toba fe dila omiran ma dide bo ba fe dale sele omiran ma dide bo ba fe loko omiran ma dide bo fe le ru oba omiran ma dide toba fe oba lo fe dibo de ipo kan omiran ma dide gbogbo ti eyan o ba se laye gbogbo ipo ti eyan o ba de laye omiran kan gboro dide ti o ba ti si omiran ye iwo mura fun yo pada dide igba to wa segun e igba na lo to debe to ba fe lo si higher position o ma ri omiran to ba kawe tan to fe wa ise omiran pada dide iwo lo ma ri omiran ye bi nkan kekere to le temele nigba na lo to le debe kai awaka boda ya sa gbogbo to gbo mi eni te fe doke yen da en wo me teji mi te wa mo wu loruko Oluwa ti o da aye ati orun mo ni oke to fe de yen omiran to wa lona e loruko Jesu orun ma gba wole amen orun ma gba wole amen e pada si verse 28 e ka fun mi kilo wi sugbon alagbara ni awon eyan ti gbe inu ile na awon to ba du awon to wa ni oke awon na ni alagbara to ba de fe de ile na nibi ti ogo re wa nibi ti ola re wa nibi ti asiki re wa iwo lo ma mura toba fe bi alagbara o ma se kini o ogboro je alagbara o ogboro je ole awon alagbara ni gbe loke. Yes. Ilu olodi si ni ilu won. Iwo olodi si ni ilu won e ma te ibi to wa ibi aboni awon to wa loke awon na lo ba wa ni bi abojulo gbogbo nkan ma wa ni ikapa won lati se so ogboro wa loke ogboro determine lati debe ati loke o e gbo mi dada ko se fun gbogbo eniyan amo fun awon to ni ipenu idi ni ye ki wa do alai to mo n jade ni igba kokan awon ni afifu lati ma awon ohun ijele woyi awon na la wa in charge lati fi han o iwo ti o mo ona lati de oke awon so fun o ohun ti o ma se ti wa fun doke eyi te wa Facebook e ma share gunya louder poya da you kina bo fi mo paya se mo duro mi woli gbogbo mi agu buru ne to ni o ni doke loruko Jesu o ma bori e amen e ba mi ka si waju oro wa be. Yes. Won to bi gidi gidi won to bi gidi gidi pelu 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 awari awon ma na kini be awari awon ma na kini be ma kwata bu ina sa gbogbo awon ma anaki gbogbo awon alagbara eniyan ti won wa ni korita ogo re e gbo mi loruko Jesu mo wi pe iwo ma bori won loruko Jesu amen ya je ki apere agbe ko wa na one left e je wa na one left e je wa na one left ku di anada u di puri genaya o di arabi o ko da bina e so ku me ran ti yo mi lenu o me ran ti yo mi lenu o mi ran ti yo mi lenu e so ku me ran to yo mi lenu o mi ran ti yo mi lenu e go so ke e wi pe e wi pe ni iwo e wi pe ni iwo iwo pada di erupe iwo pada di erupe bi wo ni olorun alaye e je gbo akalabu ni ina ya mo pa ni asene ni oruko Oluwa to da ye ati orun mo wi fo ba ipe omiran ye loruko Jesu o ma gba wole loruko Jesu amen agbara o ma gba wole loruko Jesu amen wa di asene amen wa dura amen Jesu Oluwa wa amen to je pe agbaye o mo npo wa engineer ba mi gbe ri wole ka to wonu adua kilo jasi oruko mi ni iyabo efun wole mo wa lati iworo ajido ni agbegbe badagri ni aro yi mo mu awon omo mi lo si school
bi nse wa nbo mo fe wole pe ki lo ko abo tawon omo yen fi jeun jade mo wa boju eyin bayi pe ki nwo ona bi ti mo tin bo mo ko ri ejo yen ni ejo re bi nse sare wonu le niyan ti lo bo mi baba se bi oba ti mo wa da si are ejo yen mo wa nso pe ta na okunrin to wa ladugo ejo eran mi lowo mi ri eyan kokko sugbon ologun baba se bi oba o je wo agbare enu aye mi o je wo agbare ni toto ati ododo nitori pe won duro lori Christian apata aye raye won de ni fomo se se ranse won ni faya won se se ranse ipe won yo mama dun si ise ni mo wa so bi se wo le bayi mo wa ri opa togun bi se gbe opa yen ti ma la bayi o ko la mo ori e ni ba ti mo wa pa ton o ejo yen ni mo fi won yin le kon yen ohun re se mo fi han yin ilo jasi ewi ewi oruko mi ni Patricia Augustine mo wa lati Ogun State eri mi re ni December time ti awon fi mo lo se ko ibe ni mo ti twin si station ni ti mo fi gbo adura yin bi mo se bere si gba adura yin but ti mo wa dele mo wa ri pe yawo mi wa ni polo mo wa n fun lo mi adura pelu oil mo ni ko ma fi para but to to akoko ati bi mo satani gbogun o wa woni oni hypertension enu e o sa wo segbe sa ko le soro but mo dupe lodo olodun baba se bi o ba pelu mo se nlo roro ti mo fi anointing pelu mi yen ti mo fi fun ton we ton se kin olodun gba gbogbo ogo won lo ma bi ko operation ni olodun de se obi elekeji tolodun tun se fun mi ni may yi ni 24 ni iyalenu ti iyawo mi kan na pelu ori on lo wa bo se pe mi ni nkan bi o se keji ton wa fi bi mo lo ba ni amo mi won lo so sweet tun ti won wa no ma so pe ko won lo se scan mo ni scan ke o se scan olodun se scan tele won ni leyin igba ton wa se scan yen won ni ibeji ni o ba tun dijo sato ba tun pe wa o lo re un ba tun lo sare wo ki lo de oni o mo bo se nse mo sa fun lo mi yen pelu oil yen o fi n pa ikun e ikun wa gagagara ikun e ko wa le lati akoko ti bi mo wa gagara o fi n wo titi olohun de gba gbogbo ko de bi mo yen layo atalafa lai suppression lai sin kokon emi ti mo je yo kan logun satan n gbogun ninu dile mi mo de dupe lodo olohun baba se bo bi mo se n gba ladura ko to won gba ona ara to fi n segun yen fun mi die die gbogbo ogun aisan ninu agwa ara mi olohun ba mi se wole gbogbo iji to n ja ninu dile mi olohun gba gbogbo ogo ki lo ja si ewi emi mo ro mo ka yo la mo wa lati badag mo wa lati oko afo eri mi re mo dupe lowo olodun tori ko je won gba olodun mustafa ni bi osu bi meji sin mama ni baba ni ka ra igba pe ka wa igbale ka fi sinu omi so ka fi igbale ka fi gbo gbo ara wa ka ju sinu ka lo fi we so bi se wa ju igbale yen mo sa fi mo ji omo mi na mo ji to second to jisun last born mi so mo ji awa sasoro igbale yen sa fi igbale ju gbo ara wa ju le awa lo fi we bi baba se so mo wa dupe lojo pe ijo keji ba na ku omo mi admission to tin wa lati ko bi 3 years bo se po wa leni ami si e mo bo lo se se o bo lo se mo sa wa se je wa igba mo ye pe ni e pe ijo keji yen ko ma mura o wa dupe lodo lo po wa ni osun state nsin o mo dupe lodo opo lo je wa agbare elekeji eri mi ni pe ni ko bi osun marun sin na ti tamilo fa lese mi rese yi gbe be ninu agbara olorun alaye ninu agbara baba se bi oba ninu omi atoro ti mo fi pa ese yen na mo dupe lodo tun mi sile mo ri igbala mo ri iya mo ri itu sile ninu agbara baba se bi oko lo ma tesi waju ko ma fi omo ko ma fi se ise ranse won o ko ma fi enikan ninu gbogbo e te ma ko ma fi yo sise ranse ko lo ko ma jagun lo ko lo ko je wa agbare jesu agbara wa mami sare wa gba igbala re o ko to pe eh eh ba mi sare pare di lenu baba ko le yi di lenu baba ko le yi ni wa ye ti ale mami ba mi mu so di lenu baba ko le yi ba le yi di lenu baba ko le yi ke ni Nigeria loruko Jesus orun mu won so amen loruko Jesus orun mu won so alagbara to je won ni ya ni Nigeria loruko Jesus kan ya were amen loruko Jesus orun ya mu were amen o ti ri be ni loruko Jesus ki sa agbara wa amen mama sare pariwo olorun se bi oba o dragon to dide lori oro aye mi ti o je ki okan mi o bale ojo okunrin ni ojo obirin ni ojo omode ni ojo gba ni oluwa je ko ya were ko da du a oluwa jesu oluwa jesu oluwa jesu e rino aye aye ojo ni ko bi de lori ayo aye mi ti o je ko mi o bale to ya papa mo mi o bale loruko jesu o da je ya were je ya were je ya were
mọ baba o je gbadura yi o ma pariwo olorun to tun ko Nigeria ma da wo se re duro se gbadura o ma je o ma je e mi mo aye aye olorun tun ko Nigeria ma da wo se re duro o ma ba la se ni lowo olorun o le ma wo ko Nigeria ma je o wa mo o le ma je o wa mo o ma wa ta lo wa mo o le ma se ni lowo wa da ko Nigeria o ma ba ko ba lo wa mo aye aye ko ko lo wa mo o ma ko ko Nigeria ma je o wa ma je o wa ma je o ni ko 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 Nigeria o ma ko ko lo wa mo yo ru ma je o wa ma fipa jẹwa niya ni Nigeria olorun pe yi o ya gba kokoro lowo won orukọ Jesu gba kokoro lowo won orukọ Jesu gba kokoro lowo won ni o ba le sami meje pelu ifosoke momo baba oku sister to ni afani lati wo mi lorukọ Jesu gbogbo alagbara to da bi dragon ninu aye re e to tuko Nigeria to fe wa logbo lorukọ Jesu orun gba kokoro lowo won gbogbo eniyan gbe owo soke bayi e gbe owo soke je ki oro re je ko jade pelu ase e pariwo oluwa o omiran to ni mi o ni doke ogo ro o ya ilu pa adua baba jesu baba jesu baba jesu e mi ba o aye Oluwa e gbo esoke e pariwo alagbara to ni mi o ni de bi ogota ran mi alagbara to ni mi o ni de bi ogota ran mi e memima owo agbara eyi te fi kolu awon ara igbani o ya bi kolu won o ya duwa o ba Jesu o ba Jesu o ba Jesu Oluwa wa e ba orun so o mere ile baba mi ti e je kan goke ni ta ti bi mi oluwa e ru o mere na pa o ye duwa o ba jesu o ba jesu o ba jesu e ba o ba jesu o ba baba be do ko ta mi na da o ba baba ka be be si ni garu ba mo da ti fa Oluwa bi o ba gbagbo mo so bi woli Olorun alaye gbogbo agbara o mi ran le baba re to ni o e poke loruko ni o ya ko ma gba ida gba ida gba ida gba ida gba ida gba ida o ya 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 gba ida ina wa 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 do wa ina wa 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 do wa mo ni mo ya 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 ti o se ina wa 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 do wa ina wa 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 do wa ina wa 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 do wa mo ni mo ya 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 ti o se ina wa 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 do wa le pa ni ase ni oruko Jesu eni to ran mi ni se gbogbo okoko ati ijoba re ani gbogbo agbara omiran e to dide pe o ni dide ni oruko Jesu o ya ro ko ma gba wore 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 o ya gba wore awon dragoni ti won be le baba re ti won je ki baba re o goke ti won je ki ya re o goke to ba mo ya tugo to da wo pada mo pa ni ase ti won ba gbe owo soke ni pa ida ti o wa na fi ada ni tori ti re loruko je oro ba gba owo re wa gori ogun wa doke wa doke wa doke wa doke ni ti mo ogo to wa niwaju re o ma wa si mo se be ni ore jesu oluwa wa amen
agbara ti mo nilo ti ma fi bori ota mi kida isegun ti mo nilo ti ma fi boji ota mi je o gbadura ni oruko oluwa to da aye ati orun kiki ko gbagbo ko sami ni ni oruko jesu ogun aye re sewole amen o ya ma sewole amen ase ni mo ran jade ase ni iran ase kan ebebe mo palase ni oruko oluwa ti o da aye ati orun omiran to dide pe o ni lo loruko jesu oya ko wole be amen oh my god oya ko wole be amen oya wole amen oya wole amen egun to le yen o ni ri mo amen loruko jesu mo ni o ni ri mo amen loruko mo ni o ni ri mo amen egun aye re se amen jesu oluwa wa amen loruko jesu wa ri anugba amen awa ta wa ni area badagri patapata program yen lo ni yen o o lo ni yen o gbogbo bi to ba wa feti sile ko gbo mi dada apere igbagbo ti ya babo o ni tuma gbo mi dada mo ni awon to ba fe ga won ma gbe igbese ni ati doke gbogbo eyan lo ma fe debe but awon to gbe igbese lo ma debe eni to wa loke ko fe ko wa ba won iwo lo ma gbiyanju lati debe mo de gbagbe o miran ile niyan awon ti target oke lo na ma target o fe mu won to won lo ni gba o lati segun e nigba to ba ja to ba segun igba ye ni wa le ko ikogun mura ka pade ni asale tori pe o ma ni agbara mo mo kene kan to daju owo olohun to fi se iyanu lati ojo monday loruko jesu iyanu yen o ma kan loruko jesu amen ni bo la ti pade number 77 Marina Road ni eti osa o popular won pe ni jetty be ni to ba so fun olokada won lide o se ti o ma be ni eti osa o ni anelegan ijeta ni agbara to ni to ba yato je ki apere gbagbo yen ko wa lowo e ma bo ka jo gbadura adura lo ngba agbara o ki gba mo wi loruko Oluwa ti o da aye ati orun loruko Jesu aye re ma fo eyi te wa Port Harcourt e mura ni agbara Olorun ni ojo Sunday be ni isami ororo yen o ma se kini o ma sele be si ni gbogbo awon ti woju Oluwa 100 ba ko debe won ma fun won ni apu kokan eja ka pade nbe ka jo gbadura mo mo kankan gbogbo agbara to ba ndide pe o ni debi to lo loruko Jesu orun aba loruko Jesu amen wa de se bi oba amen be ni yo ri amen Jesu Oluwa wa amen kono ba sile fun ebe adura ati ibere 0704178019 loruko Jesu wa ri anugba amen send the message so rele 0808208888 loruko Jesu o ma se bi oba amen mo ni wa se bi oba amen mo ni wa se bi oba amen toro ba fi se olokan lati se oko fun ise ranse yi o fe se dabewa o fe so already o fe support the program yi o fe ko duro gbogbo toro ba fi se olokan lati se iwo ko number sile 3032670285 Mustafa Soluma Moses lo ma gbe jade ni First Bank loruko Jesu ore adayo loruko Jesu eyin ti won ba send the messages lati messenger ti won so iran fun yin lati messenger tani ko lo so wo ti o fadeji kan iyen o ki se baba se bi oba ko ki se baba se bi oba mo gbadura loruko Jesu ireti won fe ni o ma te olowo loruko Jesu opolopo ni won ti subu si ro eleyi ti won ti pe won ta ti fun won ni message lori phone won lori messenger won iyan o ki se baba se bi oba awon eran buburu ti won so yen ki se fun iwo loruko Jesu mo gbadura ogun aye ogun ota ogun oru imotele awon asotele odi loruko Jesu lori e orun ka kuro loruko Jesu amen wa di asegun eyan lojo bi oni mo gbadura fun yin ati e ten se wonen anniversary agba oro ko wonu aye yin amen tera anugba amen oni tera anugba amen eyan lojo bi oni a to ko ni fun eloni oya happy birthday to you happy birthday to you happy birthday happy birthday happy birthday to you
loruko Jesu e o si opo re laye o te ba dara fun yin mo gbadura mo ya pere agbo yan ti mimo ni oruko ti baba ati ti omo ati temi mo agbara o ya ko wonu e o ma se si agbara o ma se tu sile o ma se dande wa ri owo olorun o gba yo ni gori e wa leke sa bo mo ri aje o wa pa mo ile yi ba ko gba lafia o le re je ko gba lafia ke lo ko joba adura yesu oluwa wa amen apere agbon yen toju e eyi te n bo ni program e mu dani e ja jo pade aro la na an continue pelu apere gbagbo yen loruko jesu loke pe o ma serere wa gbe ri anugba jesu oluwa wa amen koju se ni kankan fun pe mi kankan lori ko Olorun Mustafa Olorun mo se ri o. Ti agbara ti Jesu ti ma se apostu SM Mustafa se. Pada gire ri kan ba yo. Lati ojo Monday 14 to Friday 18th. Olorun lo fi ma bi awon eyan re wo. Pelu aye agbara itusile oju ese. Akuri badagiri mega ku se di divine eh. Iranlowo la toke. Iwo na wa ni ri ba awon eyan se gba itusile. Labe ifami oruyan lo lori baba je bi oba. Iwo ni Jesu fe be wo. O fe yonda ri ti ba da gree fun o. Ma wora re ran. Wa wo jakadi pelu ogo aye re ninu adua ko dominira. Pelu agbara Olorun to fa ninu aye baba je bi oba. Apostu SMO Mustafa Jebi. Pelu oparan si Olorun alaya ta won lori emi. 77 Marina Road. Gao Jati. Apostle and Esther. Close to a bank or a palace. Pada gree legal. Lati ma pade la go merin role lojojumo. Lati Monday 14th. Then Friday 18th June. Iwo na wa da ko ma wa lai kajo.